ẹ gbọ́ wèrè sún ọjọ́ kan ń bọ̀ tí wèrè bá sún kò giri wèrè a máa yíjú sí ẹni tó ń lé alájá tó ń fún ajá lóúnjẹ ọjọ́ tó bá tájá bá bínú tán bájá bá yíjú sí yàn kò léèwọ̀ torí wípé bínú bá bí ajá ajá máa bò lówó ẹ̀jẹ̀ àwọn ọ̀dọ́ ilẹ̀ Nàìjíríà ti fárígá báyìí lápapọ̀ tá a pè ní general wípé tó ó tó gẹ́ ọmọ Léfì wọ́n ní kò sí àlàáfíà fún tẹ́rọ́rìsì ní gbogbo agbègbè táwọn bá wà mọ́ látàsìkò tá a wà yìí lọ no peace for the terrorists no peace for the wicked àtolóṣèlú àtẹni tí òṣòṣèlú tó bá ti wà nínú ipò adàlúrú tàbí ajínigbé ọba àjẹ́ Fúlàní herdsmen ọba àjẹ́ Boko Haram ọba àjẹ́ bandit ọba àjẹ́ ISWAP wọ́n ní ó tó gẹ́ báyìí ọmọ Léfì pé kò sí ààyè mọ́ pé ibi tí àwọn gbé bá a dé yìí wá wò ó kí ni wọ́n ṣe gangan ọmọ Yorùbá ẹ má jẹ́ ń gbà yín lásìkò àwọn náà ti ṣínra ogun wọn náwọn ò dúró de kẹ́nìkan ó ṣẹ̀ṣẹ̀ ṣẹ́gun fún un èmi nìkan lára nìkan sọ pé ẹnìkan ni kó ṣẹ́gun kí n tó ṣe báyìí eléyìí ni kó ṣẹ́gun irọ́ o pé ọba wa ṣẹ́gun ààrẹ wa ṣẹ́gun wọn ní òsì mọ́ bẹ́ẹ̀ ni kódà nínú ọ̀rọ̀ tí wọ́n sọ tẹ́ ẹ máa farabalẹ̀ wò tẹ́ ẹ máa farabalẹ̀ gbọ́ wọ́n jẹ́ yé wa pé kí wọ́n kó àwọn ológun wọn lẹ̀ kí wọ́n dá àwọn dà kí ni wọ́n wá gbójúlé ìyẹn ò yé mi ẹ máa rí gbogbo ẹ̀ wò bí ìran ẹ máa gbọ́ gbogbo ẹ̀ àmọ́ ṣáó nídìí kí wọ́n tó sọ̀rọ̀ yìí ọmọ Yorùbá bẹ́ẹ̀ ni torí pé tí nani bá nani tí nàyàn bá nàyàn bẹ́ẹ̀ ni tó tó nígbà ọ̀bá gbà yẹn a jẹ́ pé nani ló ní kí ẹni tó tó nígbà òun ló ní kó máa nàyàn bẹ́ẹ̀ ni fúdí èyí ẹ má jẹ́ ń gbà yín lásìkò ẹ jẹ́ ń gbé yín tààrà ẹ bá mi wo afarabalẹ̀ wo àwọn fídíò yìí kẹ́ ẹ bó ṣe ń lọ gangan ohun tó mú kí àwọn ọ̀dọ́ yìí kí wọ́n fárígá kí wọ́n sọ pé àwọn ọ̀fẹ́ àwọn ọgbà mọ́ àfi káwọn dìde defend ara wọn òun rèé ẹ̀ ń sún bẹ́ẹ̀. The Hausas, the Yorubas, the Igbos, and any other person that come to Plateau should have it at the back of his mind that he will settle peacefully. A Plateau man has never been known for any act of terrorism. But the Fulani have declared war on us. And it's so unfortunate that some people are falling victim of circumstance. We are calling, sir. Calling on Mr. President and the Executive Governor. Please, sir. Since having security at our domain cannot guarantee our safety, why will it not be relocated to where the bandits are settled so that we will then know when will they come to attack us? Yes, all these 25 years we've had security around us and then our lives are being killed. So let the Operation Enduring Peace, let Operation Enduring Peace move to the Fulani's camp and encircle all those areas so that we will know who then are our killers and we will know what will they do. We are not at war with anybody. They've been born and brought up from Angorukuma. We believe in one ideology for the sake of the deaths, not by sickness on the ground of genocide. I stand today to mandate all the youth that the issue of peace has passed. Since we have discovered every day and then innocent souls have been slaughtered without any reason continuously. As a leader, I'm telling us from today, the issue of peace and unity, we should keep it aside. Anybody that doesn't like peace and unity, he should not touch a single soul from today. If we encounter anything related to this, even a single soul, mark today's date. Based on the ideology in which I grew, we believe on nobody will slaughter our parents again. Nobody will slaughter innocent souls from today. No child will be slaughtered on the plateau from today. Please, it's a stand without any fear. If you like, you tag your name Boko Haram, insurgency, Malaysian army, Fulani herdsmen. You are all the same. On the plateau, there is no room for you.
There is no room for you. From today, all the youth leaders, if you know that you are a youth leader, you come close. You are not being given this mandate to go and sit down. The reverend have said something. I'm being born and brought up in AWon. I don't drink. I don't smoke. Deliberately, as a leader, if you are coming in them, please, we must stand on that mandate. Nobody will take us unconsciously. From today, Matasa, Bakuka. You witnessed. And some of Sorry, them, please. I will have to take you back a little. yes. You said you witnessed that when they came down, some of them were shooting, some of them were using machete on people. Yes. Army came with their van Yes. and gave them cover. What do you mean by giving them cover? Yes. Army, Hilux, 2 Hilux came. Nigerian Army. Nigerian Army. When youth came out en masse in order to follow the attackers, on realizing that they are attackers, because 2 weeks back, NDLA came in, started shooting and arrest some people because of drug issue. And then when this one started, the boys thought that it was the same operation. Unknowingly, when we came close, we now realized that the setting of these people, they are not NDLA. Then we now gather the youth, trying to go on, move and follow these people. In less than 10 minutes, Army car, Hilux 2 came and blocked the youth and started spraying bullets off. I think we packed so many things. We have facts on ground. We have things that we have packed that the army use. And the unfortunate aspect of it, we know the gun that army usually use, and some of them were using the DSS gun, that black short one, spraying up, beating youth, hitting youth. Yes. We are standing and they hit 2 of my youth. They take them down. 2 of my youth. The army, they are safe. For like 30 minutes to 1 hour, we are not able to pursue the attackers. Until when the attackers went off, they now left. Then So when the attackers left, the army turned back. they turned back immediately. They were shooting up, the attackers are shooting, still killing people inside the area. And they block the youth. They cannot enter that very area. Location. These army people that you're talking about, as I was going to AWon, I saw some army men. Did you see any of those people in that place? I did not see any single of them. And when they Have you ever seen, you are the youth president, the youth leader I'm in the AWon? youth leader of the northern northern Yes, plateau. but born and brought up from the AWon. Okay. Yes. Those I military started my people, leadership from AWon. those military people, Yes. have you ever seen any of them in Jos before? I've never seen them. Most of them, they are Fulani guys. They don't have name tag. They don't have name tag. Most of them, they are the same thing. But they came with the army truck. Army truck, 2 trucks and 2 bikes. And you have never seen them in Jos I've never seen the trucks. I've never seen their shape. Some of them has camouflage trouser and cap. Yes. Camouflage trouser and I will not make some innuendos. You people have heard from the youth leader who was present and saw everything. So this is from an eyewitness and nobody else. Anyways, I just want to say sorry for your loss. I heard the governor said that they are not going to do a mass burial, and that they are going to give them a befitting burial individually. But the question we'll ask the government today is, when does it stop? Since I was a boy till now, I've been hearing about Plateau. The killing in Plateau, the killing in Benue. I've been hearing this. Now Since I was a little boy. 26 cops now. I have come to Plateau State more than 3 times in respect to insecurity. I went to Bokos. That one, they killed a lot of people, burnt their houses. I went to the other side of Bokos after like after a year. They did the same thing. We came back again, they did the same thing on different occasions. So the question we are going to ask, after Rukuba, where else? Where next? And are they still going to come back to Rukuba? And I also heard that there was
a message that was dropped that they were going to attack you people. Is that true? Yes, that's from social media. They send a message, particularly that they are going to attack AWon after Salah. And we have one content creator who says that. His name is Danfo. Danfo is a popular content creator. He promised in public that he will come and they will attack after the Salah. Yeah. The Danfo said he will attack. Yes. He will attack. He's a content creator. Danfo. He's a northern content creator. His Okay, name is Danfo. we'll get his information. We'll put the information there on the video. exactly what happened. And that's exactly what happened. And the Danfo, activity has yes. We'll put him on the video so everybody will see him. And then we'll officially write to... And some of Sorry, them, please. I will have to take you back a little. yes. You said... ẹ káàbọ̀ padà ẹrújú ayé àbẹ̀rí ẹ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí nílẹ̀ Nàìjíríà a sọ fún yín pé ìlú yìí ò wọ́ọ̀kì mọ́ ìlú yìí ò ṣiṣẹ́ mọ́ àfi tá a bá mọ̀ọ́mọ̀ tá a bá ń tẹra wa jẹ lókun báwo la ṣe fẹ́ ní ẹ̀ṣọ́ aláàbò ẹ wo bí wọ́n ṣe lọ sí Plateau tí wọ́n operate more than 1 hour 2 hours bẹ́ẹ̀ ni wọ́n ṣe ní Delta tí ò sì sí ẹ̀ṣọ́ aláàbò nínú àwọn fídíò tẹ́ ẹ ti gbọ́ yìí ẹ gbọ́ nǹkan tí wọ́n sí tó lórí ọ̀dọ́ ní sọ wípé tó àwọn tẹ́ ẹ̀ tún dìde pé káwọn ó gbèjà ara àwọn jagunjagun allegedly jagunjagun ló tún wá dí àwọn lọ́nà ni mo fi sọ pé tí nani bá nani tí nàyànnàyàn bá nàyàn ẹni tó tó nígbà tí ó bá dìde láti gbèjà ẹni a jẹ́ pé nani yìí ẹni tó tó nígbà yìí ló ní kí nani máa nàyàn bẹ́ẹ̀ ni torí wípé nílùú tá a wà yìí ẹ dákun gbogbo àwọn tó ń pọ́n wa lójú àtilẹ̀ Yorùbá àtilẹ̀ Haúsá àtilẹ̀ Ìgbò ẹ dákun ṣé wọ́n pọ̀ tó àwa tí wọ́n pọ́n lójú ni òye mi ṣé wọ́n pọ̀ tó wa ni rárá wọn ò pọ̀ tó wa kódà wọn ò tó tá a bá dá wa 100 bóyá ni wọ́n kó tàdá kan bóyá tẹ̀kọ́ wọn ò lè kó níbo gangan ni wọ́n ti ń operate báwo ni wọ́n ṣe ń ṣe ibi tí wọ́n ti wá operate gan kò tún ju àárín ìsákù lọ bí agbèdè kékeré ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ya ẹ̀ka tó ti ń tan ẹ̀ka káàkiri now àwọn tó ń ṣiṣẹ́ yìí gangan kọ́ ṣarúgbó ni wọ́n àbọ̀dọ̀ ọ̀dọ́ ni wọ́n from age 18-20 sókè gbogbo ọdún orí àmì tó dàgbà jù láàrin wọn bí wọ́n bá mú wọn kì í kọjá 40 years 43 ọ̀tán so wọ́n sì wà ní under ọ̀dọ́ now ìbéèrè tèmi fẹ́ béèrè lọ́wọ́ ìjọba àpapọ̀ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wípé ṣé àwọn ará bí yìí tí wọ́n lágbára ju ìjọba Nàìjíríà lọ ni àbí báwo kí wọ́n kúkú jẹ́ ká mọ̀ tó bá jẹ́ pé wọ́n lágbára jù yín lọ ẹ jẹ́ kí gbogbo ìlú ó mọ̀ àmọ́ tí wọ́n ò bá lágbára jù yín lọ ẹ jẹ́ ká mọ̀ bákan náà ní ìgbà kan ni ọ̀gá àwọn ológun kan jáde tó ní ká defend ara wa ọ̀gá DSS tó ní kí gbogbo èèyàn ó defend ara ẹ̀ lẹ́yìn ọ̀rẹ́yìn a rí nínú àwọn tí wọ́n defend ara wọn tí wọ́n jáde fúnra wọn pé wípé kí ni ibi tí bóyá Fúlàní ajínigbé fẹ́ jí wọn gbé tí wọ́n fọwọ́ ara wọn tí wọ́n rí pé agbára wọn tó jẹ́ pé at the end of the day wọ́n bára wọn nínú gálo ẹjọ́ ta ló ń ṣiṣẹ́ fẹ́nìkan nínú ẹ̀ méjèèjì ẹ dákun ìjọba Bọ́lá Ahmed Tinubu bàbá ṣé kìí ṣe pé wọ́n ń ba ìjọba yìí jẹ́ sí ni torí wípé ẹ̀yin àgbàlẹ́bọ̀ lẹ́ni tí ní ọ̀bá lẹ́ni lẹ́yìn kò lè gòkè odò báwo ló ṣe fẹ́ fò ó iná tí ò lẹ́ni lẹ́yìn báwo nìyẹn ṣe fẹ́ gun òkè odò kò sọ́gbọ́n ẹ̀ tó bá jójójójó tó bá dé tí omi yóò kú torí iná ní omi ní poró ná òjò kàkà báyìí ní poró ọ̀gbẹlẹ̀ bẹ́ẹ̀ ni so fúdí èyí àwọn tó lé àwọn èèyàn àwọn kan ló ń bẹ lẹ́yìn àwọn èèyàn yìí ẹ wo bí wọ́n ṣe ya wọ ṣọ́ọ̀ṣì tí wọ́n kó àwọn ará ṣọ́ọ̀ṣì ibi tẹ́rù Ọlọ́run gbé ti bà mí bí wọ́n ṣe kó àwọn èèyàn lọ bẹ́ẹ̀ ni wọ́n dá wọn padà
Now tí wọ́n bá kó mass bóyá wọ́n kó wọn ní ṣọ́ọ̀ṣì the worst part of it ẹjọ́ èmi fẹ́ béèrè ni o bàbá àti gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń gbọ́ mi orílẹ̀-èdè wo ni terrorist ti ń pọ́n wọn lójú tí wọ́n máa ń lọ bẹ̀bẹ̀ nígbà ẹ̀dákun ṣé ẹ̀sùn apààyàn ẹni tó kóòyàn tó gbowó lọ́wọ́ ẹ̀ tí wọ́n gba 100 million tó gba 10 million tó gba 5 million tó tún pa ẹniyẹn ṣé ẹniyẹn yẹ ká ronú pé àdàkádáríjì sọ́yẹ nígbà tí ẹni tó bá gbé tó jí iṣu gbé tàbó jíwó ọ̀gá ẹ̀ tí àárín ẹlẹ́wọ̀n gbére tá à ń sọ wípé kó máa lọ wípé kí wọ́n kó lọ ẹ̀wọ̀n 21 years kó lọ ẹ̀wọ̀n 31 years kó lọ ẹ̀wọ̀n gbére àbí kí wọ́n sentence ẹ̀ pé kí wọ́n pa pátápátá. Now àwọn tí wọ́n ń da odidi orílẹ̀-èdè rú ẹ̀yin ń pè fún wọn pé kí wọ́n foríjì wọn ó yẹ kí wọ́n ṣáàṣì yín kí wọ́n wádìí yín ẹni bá sọrú ẹ̀ ìjọba tó bá sọrú ẹ̀ ó yẹ kí ìjọba Bọ́lá Ahmed Tinubu kí wọ́n wádìí ẹ̀ because bàbá Bọ́lá Ahmed Tinubu gbọ́dọ̀ mọ̀ wípé ohun tí wọ́n ń ṣe yìí ìjọba wọn ni wọ́n fi ń bàjẹ́ ẹ lọ wo rẹ́kọ̀dù lóòótọ́ ìpànìyàn wáyé nígbà ayé Buhari ìjínigbé wáyé nígbà ayé Buhari mo sọ fún yín ọdún 4 Buhari àtọdún 3 Tinubu ìjẹ́wọ́ tí wọ́n fi pààyàn tí wọ́n fi pààyàn tí àkọsílẹ̀ à ń jíyàn gbé tó fi exist àti south west o àti north o àti south east o àti north east anywhere in Nigeria ó ti lè bá láàrin ọdún 4 ti sí àárín ọdún 4 Buhari kí ló ṣẹlẹ̀ eléyìí fún wa ní indications pé ìjọba Tinubu àwọn èèyàn yóò bá tiẹ̀ ẹ wo Plateau ẹ wo ìlú state Plateau yẹn bí gómìnà wọn ṣe sọ pé òun ní skúṣì lórí tó lórí ètò ààbò wọn fẹ́ẹ̀ má lè jẹ́ kó rí ṣe bí Buhari ṣe tó nílẹ̀ Yorùbá ìjínigbé lákòókò Buhari ọ̀pọ̀ tó sì sí yìí bẹ́ẹ̀ ni bàbá Tinubu ìdí rèé tí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá fi sọ pé àwọn òdìbò fún yín mọ́lẹ̀ kejì bẹ́ẹ̀ wọn ò mọ̀ yí pé kì í ṣe pé àwọn saboteurs àwọn ọ̀tá tó fojú jọ rẹ̀ àwọn ló ń ṣiṣẹ́ yìí wọ́n sì ń bẹ láàrin àwọn Yorùbá wa náà kì í ṣe Fúlàní nìkan ní jẹ́ wà gbé ilẹ̀ Yorùbá kì í ṣe Fúlàní nìkan ló ń pa wọ́n lẹ́kìtì Fúlàní nìkan kọ́ ló ń pa wọ́n lóńdó òun nìkan kọ́ ló ń jí wọn gbé ní àtàkì wọn ní Kwara. Now àwọn ọ̀dọ́ sọ báyìí sí pé wọ́n ní ẹ ṣígun fáwọn kílẹ̀ tó ń dúró mú wọ́n ní ẹ fi àwọn lẹ̀ kò dìgbà tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ la fọ́ọ̀mù gúrùpù àwọn ìlú yìí ti ní àwọn olórí ọ̀dọ́ káàkiri òun lẹ gbọ́ nínú fídíò yẹn pé àwọn ti lólórí ọ̀dọ́ and àwọn they are ready to die wípé yìí tó bá jẹ́ pé lórí èrò àwọn èèyàn àwọn ni àwọn ṣetán ìwò òkè nígbà àwọn àti wọ́n pààyàn tẹ́ ń Plateau tí gómìnà jáde tó ní àwọn ò ní fún wọn ní mass burial befitting burial àwọn ẹfẹ́fẹ́ ni tí wọ́n yìnbọn pa tí wọ́n fìbọn fọ́ orí ẹ̀ èyí tí wọ́n fìbọn tó fọ́ orí tó fọ́ ara irú befitting burial àwọn ẹni tí ò tí ì ṣetán ọjọ́ òkú tó sì ní ẹlòmíì sì ní extra 40 years ẹlòmíì ní 50 ẹlòmíì ní extra 10 years ẹlòmíì ní 20 tí wọ́n pa kọ́ọ̀tì ẹ̀ irú befitting burial àwọn ọmọ iléèwé tẹ́ ẹ pa tí wọ́n pa níbo irú befitting burial àwọn ẹ̀fẹ́ fún wàásù wo la fẹ́ ṣe fún ọmọ tí kòkó pààyẹ́ ẹ̀jẹ̀ ṣé ká sọ pé tó Ọlọ́run wọn bẹ pèsè ìyá mi ni àbí ká sọ fọmọ yìí pé tó ọmọ ń ṣẹlẹ̀ ìyẹ́ o wàá lọ pàdé ẹ̀ ní paradísì lọ́jọ́ kan ẹ̀yin ìjọba Nàìjíríà allow this youth to do what it is supposed to do ẹ gbà wọ́n láyè let ìjọba Nàìjíríà kó gbà wọ́n láyè let the youth
take charge ní gbogbo agbègbè tí wọ́n ti láwọn fẹ́ take charge. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ti bọ́ta nílẹ̀ Yorùbá wípé òun ṣe tán, ẹ fún Sunday lágbára. Ọmọkùnrin ọmọye ni akọlù akíyọ ọlọ́mọ kú ewu, ìgbà pa ọtẹ ẹ̀ka ni yóò tún kárí, ẹjá fún un. Àbí kó wá kàǹpé ìbò nìkan ni, tó bá jẹ́ ti ìbò nìkan lẹ pè wá fún tò pé wá dìfẹ́ǹdì wa lọ́jọ́ ìbò, ẹ jẹ́ kí ọmọ Yorùbá mọ̀ bó pé a máa fún ẹ gbé yẹn lẹ̀. Allow Sunday Adéyẹmọ Ìgbòho and his group kí wọ́n ṣiṣẹ́ wọn, fún wọn ní irinṣẹ́ tó tọ́. Èmi gbàgbọ́ nínú àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá pé tẹ́ ẹ bá fún wọn láàyè láti ṣiṣẹ́ wọn ó ṣe. Ẹ̀rù ẹ̀yin bàbá yìí ní ń bà wọ́n, torí pé ẹ̀rù títí ń bà wọ́n ojú wípé tí wọn ò bá gbàṣẹ lọ́wọ́ yín, tí wọ́n bá ṣe, ẹ̀yin náà lẹ́ẹ̀ máa tọ́ka sílé wọn pé wò ó DSS ilé bàbá ẹ̀ rèé, ọ̀dẹ bàbá ẹ̀, ọ̀kadà bàbá ẹ̀ nílọ ẹ̀ la lọ lè mú. So the youth are saying, allow us to go after these wicked souls. Allow us to make sure pé agbára wa ká wọn. The only thing is give them a full support, because the Nigeria is already expired. The country is already expired. Kò dẹ̀ sọ́gbọ́n tá a fẹ́ dá èèyàn mẹ́ta ò lè rí méjì méjì. Ẹ forget. Ẹni mẹ́ta wọn ò lè dárin méjì méjì. So let's reason within ourselves. Káàdẹ̀ mọ ohun tá à ń sọ pé tó ibo la fẹ́ bá sàlẹ̀ lé ọ̀rọ̀ yìí já. That's where I'm going. Kò dẹ̀ sí ibi tá a fẹ́ bá jáde pé defies means tẹ́ fi máa pín orílẹ̀-èdè yìí. Nigeria is too big. Ó tóbi jù pé nǹkan tẹ́nìkan lè rúùlù lọ, tẹ́nìkan lè control lọ. Gbogbo ẹni bá dé ẹ lọ gba áńgẹ́lì wá. Òbí ló máa ṣe, Àtíkù ní, Ọmọyọlé Sowore ní, Kápúàmsó ní, Dàláì, irọ́ ni gbogbo yín pa. Eégún tó lè jó bí ilé bí ṣọ̀wọ́n, ẹni tó lọ́pọlọ Bọ́lá Tinubu wọn láàrin yìí. Nínú kéèyàn lọ́pọlọ Yorùbá ló lọ́pọlọ jù lórí òṣèlú, bẹ̀rẹ̀ látorí Ṣẹ́gun Àrẹ̀mọ Ọbásanjọ́, nínú ìtàn látorí àwọn Awólọ́wọ̀, wọn ò rí ṣe. Mélòó lẹ́yìn tẹ́ máa débẹ̀ tọ́jú pé ó lẹ́ máa wà áfítà. Gbogbo kẹ tó débẹ̀ lásán náà la máa gbọ́ nísìn, a máa gbáriwo lọ́tún ariwo gèè lósì. At the end of the day kí la máa gbọ́? Zero ni, bí ọ̀rọ̀ àwọn gẹ̀ẹ́yìn French, wọ́n á ní zero ló máa jẹ́. So what are we still waiting for? Kí ni ìjọba Nàìjíríà dúró fún? Again, allow these boys to work. Ẹ fà àwọn ọ̀dọ́ yìí lẹ̀, ẹ má dè wọ́n lọ́wọ́ mú. Ẹ má dè wá lọ́wọ́ mú, ẹ fi wọ́n lẹ̀, jẹ́ ẹ fún wọn ní support tó yẹ kẹ́ ẹ fún wọn ní. Ẹ má fẹ̀jẹ̀ ọ̀dọ́ sí òtútù. Ọbásanjọ́ tó ní káyé pera wa ní leader of tomorrow. Ṣé you can see that Ọbásanjọ́ is right láti sọ̀rọ̀ ẹ̀. But why are you calling yourself leader of tomorrow? Which tomorrow? If tomorrow did not come, ńkọ́, is it not true? We are the leader of today. Tá a bá jẹ́ leader of today, ẹ̀yin leader wa, ẹ̀yin ọ̀gá wa, ẹ̀yin bàbá wa, ẹ fọ́ wa ilẹ̀. Allow these youths to take charge. Ẹ fún wọn ní gbogbo nǹkan tó yẹ, ẹ̀yin gómìnà tó yẹ kẹ́ ẹ fún wọn. Ẹ jẹ́ àwọn ọlọ́mọ inú igbó tó fẹ́ wọ̀, àwọn ọlọ́mọ bí wọ́n ṣe máa attack àwọn people yìí. But why this? Wọ́n dẹ̀ pa àwọn ọ̀dọ́ nípa àfọ́náfọ́sù anywhere. Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá ẹ pín. Ẹ ṣé, a tún pàdé, ó dàbọ̀.